Iba mi dọwọ baba mi o ba ji ki o ba ji gegege. O gege ni to mule aye gun. O gbagba ti gba la ile nikan a to fi se ogun na ba nla o ba ni ni bi gbogbo eru jeje ni ni gbogbo le kile. Iba re ati waya ajo o mo se iba ti wo orun bi mo ti mo ni won ti pe ato iwo ni gari gari o ba won lode osan gangan o kuku suwi o ba ni olorun oganjo iwo laji tori eni ti osun se oba hun la oba ti to wole eni de ni tete shawole mi de mi o aji ki tori pe mi o lenikan afiwo iwo ni mori mori ti mori omo tuntun ogbagba ti gba mo re lojoja o ti ifarati eni aye farati ti o farate nikan aterere kaye oba hun la ni ti foju re wo ni foju re wo mi lo ni o mo da ba owo mo da ba omo mo da ba aiku ti se bale oro tete safori mi jimi wajodi ni o ye mi o je kin ri ta je se edumare oba mi mo se bare mo se ba se ba.